ni Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run gbogbo àgbáyé. Èmi yàn ọ́, mo sì fẹ́ ọ. Mo yàn ọ́ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú mi nínú ayé yìí, láti lọ máa wàásù rere mi, àti láti tú àwọn òǹdè sílẹ̀, àti láti máa gbàlà kúrò nínú ìwé rí nì. Ohun tí èmi Olúwa nífẹ̀ẹ́ sí, múra dé amúre kí ó lọ kó o sì lọ́mọ́ tú àwọn òǹdè sílẹ̀. Èmi Olúwa. Ọlọ́run yìí ti wà, èmi ò gbà owó ní àwọn jínú yìí náà pẹ́ mi tàbáyé àtìká ìwọ̀nà. Mo padà ọ̀gá ẹgbẹ́ ìfún yìí débi fi rí ní ayé yìí tí bá dáàtì rí pé mú. Kò sí kankan tó kè mọ́ tá a kọ́kọ́ mú ìyàwó lábẹ́tẹ̀ yẹn lásán. Kókó wọ́n bẹ̀ pé sẹ́, wọ́n ní bàbá ti dé. Ìjọba ọ̀run dára o, níbi tí Jésù gbé wá, níbẹ̀ lọ́kàn mi fẹ́ lọ o, Jésù wá mú mi débẹ̀ o. Mo jẹyẹ díjẹ orí ẹ̀ kéré yánnà rárá ni. Ìjọba ọ̀run dára o, níbi tí Jésù gbé wá, níbẹ̀ lọ́kàn mi fẹ́ lọ o, Jésù jọ̀wọ́ mú mi débẹ̀ o. Àkọ́kọ́ sáyà wọn lọ sáàbù wẹ́lẹ́wẹ́lẹ́ wọlé. Bí mò ń ṣe ń bọ̀ ni Olúwa ń bá mi sọ̀rọ̀. Kí náà wí o. Bí Olúwa ṣe bá mi sọ̀rọ̀ gẹ́gẹ́ bó ṣe júwe yín bẹ́ẹ̀ ni mo bá yín. Olúwa rán mi sí yín. Olúwa Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run gbogbo àgbáyé, ó ní kí n ṣàlàyé fún yín wípé òun ní ayé yín lò. Olúwa ní òun ní fi yín ṣe. Ó ní òun fẹ́ lò yín. Olúwa ní ẹni àyànfẹ́ ni yín. Olúwa ní ẹni òróró Ọlọ́run tí a yàn láti ọ̀run wá ni yín. Ó ní ẹni ìpè ni yín. Olúwa ní òun níṣẹ́ kan tó ń fẹ́ bẹ̀ yín. Ó ní òun pè yín gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ rere náà. Olúwa ní òun fẹ́ lò yín fún ìrere káàkiri gbogbo àgbáyé. Gẹ́gẹ́ bí ajínrere àgbáyé. Gẹ́gẹ́ bí ẹni tí Olúwa fẹ́ lò láti tú àwọn òǹdè sílẹ̀ àti láti gbàlà. Èmi náà lè sọ pé Olúwa ló fẹ́ wà nílẹ̀ ṣùgbọ́n ẹ máa ní. Èmi gbọ́ fún bíbẹ̀ Olúwa ló rán mi sí yín. Àlàáfíà ni. Àwọn ẹ̀rí kọ́kọ́ pọ̀ máa yẹn sáré fún ní méjì kò tí yà ẹ̀ sáré gulé mi ló kàn yá mi láti wà lẹ́sẹ̀ náà lórí. Wo arákùnrin yìí, afọ́jú ni. Sọ wípé yorùkọ Jésù kí ojú rẹ̀ kó là. Olóhùn yẹn ti wà, èmi kàn fún Jésù là lójú, èmi Jésù yíko ojúmọ́ rí ìjà pàlùkẹ́. Ọmọ olóhùn. Ẹ̀sán náà mi sórí Ọlọ́run. Ẹ̀bùn wa lówó. Ọ̀gbẹ́ni jẹ́ máa fi gbé fún mi kí máa fi sípò lórí mi máa fọ́ mi. Káyọ̀ náà lè tẹ̀ pé ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Èmi Olúwa Ọlọ́run Ísírẹ́lì ni mò ń kọ sí ọ nígbà gbogbo. Èmi ní ayé rẹ ní fi ṣe. Lọ bá afọ́jú ni, ó ní orúkọ Jésù kí ojú rẹ̀ kí ó là. Níbo èmi kí ni ló wá rọrùn bẹ́ẹ̀ mi ò lọ ìbojú láàkì ìbojú èmi ò lọ. Èmi ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì. Lọ kí o ní orúkọ Jésù Kristi kí ojú rẹ̀ kí ó là. Ó
ojú rẹ̀ yóò sì là. ṣùgbọ́n tó o bá kọ̀ tó o bá ṣe èyí èmi yóò fi ẹlòmíràn rọ́pò rẹ ojú rẹ̀ yóò sì là ìwọ yóò sì padà sí ipò rẹ̀. èmi ni Olúwa. èmi ipò owó ìpọ́jú àbí ìwé mú wọn kọ́tọ́ máa ń sọ páhàn máa ń ṣe bàdákà àdúrà èmi ò ní ẹsẹ̀ bí kẹ́mi náà ti tẹ́lẹ̀ sọ pé bàdákà àdúrà èmi ò ní ní pé Jésù ní kójú ẹ̀ kó là bá o ti lọ bẹ́ẹ̀ yẹn sà kò sí ọ̀nù àti ẹ bá ń ṣe wí. ẹdúró ẹlẹ́kùn ẹ ti fẹ́ sànú wa. ẹ wo èmi ò dáàbò kankan gbé bá ṣe fi àtòrí pé kí ìmọ̀ parọ́ mọ́ jàlè bí nǹkan ti máa fi mọ́ bàdákà àdúrà orí mi ò ní o mọ́ tán ní kí n sọ ni pé lórúkọ Jésù ṣá ojú ẹ̀ kó là. ojú mi ojú mi mo ti rí náà dúdú ni dúdú ni kódà ó tún wà kára. ẹ̀gbọ́n mi ti rí iná o. ẹ̀wọ́n rí náà kò kèmí o yọ̀ọ̀yọ̀ o ọ̀ọ́dọ́ká nìkan mi sọ yìí pé bàbá Jésù Olúwa nílẹ̀ tí ó ti ṣe ó ti ṣe bàbá tó rẹ̀. ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún fẹ́lẹ́ sí ẹgbẹ́ rẹ̀ ọkùn fàájì. èmi ni ẹ jàre. ẹgbẹ́ mi ẹ mọ kó tó ti ló ń gbó lọ́wọ́ yìí. ẹgbẹ́ mi ìtẹ́ sọ fún mi pé ẹni ṣe yìí ẹ bọ́dọ̀ má ṣe o. kí ló ṣẹlẹ̀. ẹ gba Jésù Kristi gbọ́. ẹgbẹ́ mi sẹ́yìn ẹ máa gbà ni ẹ máa ṣe sẹ́yìn. ọ̀pẹ̀lọ ni máa sọ bẹ́ẹ̀. torí afọ́jú dẹ̀ là lójú gbogbo ní ìkóró lè ti gbọ́ pé ẹ̀yin lẹ́ la fọ́jú lójú o. ẹ wá mọ fọ́nẹ́sì pàt wọ́n á sọ pé ọmọ tí wọ́n mú kún tí wọ́n sákọ̀ sí lọ́nà. ẹgbẹ́ mi ẹ yẹ gba Jésù gbọ́ ẹ wọ́n láàrin ìsìnkì yẹn. àmà kàṣẹ máa. ẹ kàṣẹ fún èmi náà mẹ́nu ẹ̀ gbogbo àwọn ẹgbẹ́ akọni yẹn mọ́. ó ti yẹn. má sọ fún mi pé màmá wọlé mi máa jáde. mo pè tẹ́lẹ̀ gbogbo kele yìí wá di gbogbo ẹgbẹ́ akọrin gbogbo ìdá mẹ́wàá gbogbo ẹgbẹ́ mi ti yẹn yín. wọ́n máa dáwó fún mi. wo gba àmà ló. gbogbo ìdá mẹ́wàá ìkọ́lé gbogbo ẹ̀ báyẹn. ẹbí kí n láti máa dé Jésù bàbá. ẹ̀sà ń pa ọmọ ọmọ náà ṣe fún ọ. àtàwọn gba ìyá. ẹgbẹ́ mi jẹ́ ọdẹ ẹni sẹ́ẹ̀ gbogbo àwọn ìdá mẹ́wàá yẹn ọ̀rẹ́ ìkọ́lé ẹ̀. má sọ fún mi pé màá máa fẹ́ mi lówó. gbogbo tó bá lówó màá máa jẹ. gbogbo kí ni ẹ̀ máa fowó rà bí wọ́n máa ní kí n ṣe ìgẹ́ lọ. ó yà kí n máa sọ yí pé ìwà bless. ọmọ rẹ ní ẹ̀sà ló fún ẹ wà pẹ̀lú rẹ̀. bàbá ó ti wá síwájú. Jésù Olúwa wa. dáàdì ṣé wàá rí ìrẹsì mi. mo rí nọ́ọ̀sì yín ṣùgbọ́n ká ẹ mọ́ ní dáàdì tó ń dé. dáàdì àmì tí mo rò rẹ̀ iná. irọ́ ni o wọ́n sọ fún mi pé bólúwa ṣe ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ni ń bá wọn náà sọ̀rọ̀ yóò sì wù mí kájọ mọ́ ọkọ ọmọ lùbọ́. aago mẹ́rin ni àti yín ká pàdé wíwẹ̀ ẹ mọ̀ pé o ẹ mọ̀ pé o. ẹ ti ń lọ àbí. iṣẹ́ dùn ètò bá tó rí bí báyà méjì sísá péjú àwọn náà láta ọlọ́run tó pè mí dúpẹ́ o ṣẹ̀rẹ̀ dùn. ẹ̀gbọ́n mi ṣé ẹ remember last time yẹn tí mo sọ fún yín pé ẹsẹ̀ yẹn máa sí ní iṣẹ́ ṣé ẹ bá fi fẹ́ lá àkókò àwọn ẹgbẹ́ akọ̀wé ẹgbẹ́ gan-an ẹ̀ gbádùn wọn. ṣe wo olùjẹ́ kí n mọ̀ pé iṣẹ́ ìrànṣẹ́ dùn inú mọ̀ pé iṣẹ́ ìrànṣẹ́ dùn. iṣẹ́ ìrànṣẹ́ dùn gbogbo àwọn ẹ̀mọ́ yìí dẹ̀ gbà ló ṣe ṣe ní àpò mi kú gẹ́gẹ́ ọ̀gbẹ́ wọn.
ní ọmọ yìí tí ní ń kọlẹ̀ sí yàpò mi. gbogbo àwọn gbèsè tí mo jẹ́ gbà yẹn. Ó yá ìyá tó ń lè ta sìgá ẹ̀. Ẹ̀sánwó. Ẹ̀gbọ́n mi ó Ó jẹ́. yú ó mọ ọkọ ni. Ẹnìkan ní last week mo pray fún. Tí mo kàn sọ mo kàn ní you are blessed. àlàáfíà fún yín o. Dádì Àlàáfíà mi náà. àlàáfíà fún yín o. àlàáfíà ni o. Ṣé dáadáa ni o? ọjọ́ mẹ́ta. Ọjọ́ kàpẹ́lì. olúwa ló rán mi sí yín. No. How can you say that? Ẹ má sọ bẹ́ẹ̀ ni. Èmi àti Olúwa jọ ń jí. Àjọ sùn ní mẹ́. Èmi tí mò ń mú. Lájọ àbọ̀ mo ń jókòó. Mo máa rọ lára dá. I did many works of miracle. Báwo wá lolúwa? Èmi àti Olúwa jọ ń jí àjọ ń sùn ní. Báwo lolúwa ṣe máa wẹ́wẹ́wẹ́wẹ́? Ẹ sọ fún Olúwa ní kẹsàn-án fún ẹ sọ. olúwa ní lóòtítọ́ òun lòun ń lò yín láti tú àwọn òde sílẹ̀ àti láti wo àwọn ènìyàn sàn ṣùgbọ́n olúwa ní kẹ́ ẹ gbọ́ òun lóòtítọ́ àti olùgbàlà yín kẹ́ ẹ lè déjọba bàbá òun sinmi. Tí o bá jí ohun Olúwa ni mò ń ṣe gbogbo nǹkan bí Olúwa ti fẹ́. Olúwa ṣe pa mí láṣẹ ni mo ṣe ń ṣe náà. Bọ̀ ó já sí ni náà. Ẹ̀gbọ́n mi ẹ má wọrí. Ẹni bá wọn sọ̀rọ̀. Yes sir. Abẹ́ ẹ̀ mọ iye òkú. Tá a ti ní ìdílé sà. Ẹ mọ iye afọ́jú. Ẹ mọ iye tá à ń gbà lọ́wọ́ wọn. Àwọn kan bíi 10k, àwọn 5k. Sẹ́yìn àwọn máa bọ́ wa. Gbogbo àwọn ẹgbẹ́ akọrin yẹn tí ẹ̀gbọ́n mi náà ṣe sixty fún. Wọ́n máa fi tó voice wọn ni. Àbí voice yẹn náà kọ́ wọ́n fi yan náà ni. Ẹ sọ ṣé voice mi ò dùn? Ẹ sọ fún mi. Kẹsà àwọn ẹ̀gbọ́n mi nìyà. See. Ó dàbí pé ẹ really understand. Inú ò ní ò jẹ́ kí sẹ́yìn ṣe ẹni ó káàbọ̀ pásítọ̀ ní ìlà. Ṣé wọ́n máa nọ mà? Ẹ já sí. ṣé olúwa ló ní kẹ́ ẹ máa ṣe báyìí fún ẹgbẹ́ akọrin náà. Ẹ̀gbọ́n mi ẹ fẹ́ kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé Olúwa ló ní kí àwọn ẹgbẹ́ akọrin máa kọrin? Olúwa ló sì rán ẹ̀gbọ́n mi níṣẹ́. Àwọn olúwa yẹn wọ́n á jọ ń fọwọ́sowọ́pọ̀ wọ́n fi ń gbé orúkọ náà ga. Ẹ̀mí Olúwa lèmi fi sí wọn lára kí iṣẹ́ ìránṣẹ́ yẹn kó lè bàa máa. Kó máa tẹ̀síwájú. So bóyá torí bẹ́ẹ̀ ni ò tí ì já sí new pattern tá a lè ṣiṣẹ́ ìránṣẹ́ ń sìn mi ò jẹ́ kí ẹ mọ bó ṣe ń lọ ẹ try láti ọ̀gbẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín lè bá mọ́ not until ìgbà tẹ́ bá pé kí ìdájọ́ orí tábìlì pẹpẹ ní bẹ́ẹ̀ni máa bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ló wà lóye kó máa gbé ọ̀rọ̀ Ọlọ́run ló wà lóye kó máa gbé ẹ já sí aláti ní program máa ń pè bóyá náà máa rí yín ó dàbọ̀ you are blessed in Jesus name. Jésù Kristi iṣẹ́ ìránṣẹ́ mọ̀ ti wá di rádaràda nínú ayé yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń gbàpè ní ìsín ìdí tí kálukú fi ń gbàpè gangan yàtọ̀. Ẹlòmíín ń gbàpè pẹ̀lú òtítọ́ àti ọkọ̀ kan, ẹlòmíín ń gbàpè torí àjẹ àti àtìmù yìí, ẹlòmíín ń gba ìpè yìí lótìtọ́ Olúwa pè wọ́n àmọ́ kì í ṣe pé bóyá torí ìfẹ́ ọtọ́ lọ́hùn ni wọ́n fi gbà, bí kò ṣe wípé torí owó, bí kò ṣe pé torí kọ́ máa bá wọn ọmọ inú ìjọ sí rádaràdá tí ò tọ́. Ẹ̀yin náà wò kán nìsín torí pé Ọlọ́run ti ń lò, Ọlọ́run pè lótìtọ́, Ọlọ́run sì ń lò, ṣùgbọ́n ó ti ń sí ìpè yìí lò pẹ̀lú àǹfààní àtòrí ọ̀fẹ́ tọ́lọ́run tó fún, ó ti ń sí lò, irú rẹ̀ sì pọ̀ nínú ayé. Wọ́n mọ̀ bọ́ wọn mọ̀ sí dáadáa, wọ́n náà wọ́n tó ń voice wọn ni, wọn ò ní fi ọ̀nà ìgbàlà Jésù hàn wọ́n, wọn ò ní fi ọ̀nà ìyè hàn wọ́n, bó ti jẹ́ wípé ohun tí Jésù sọ fún wa ó ní ẹ lọ káàkiri ẹ lọ wàásù ìyìn rere Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe ìyìn rere mọ́ bí kò sí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí mo sì wọ́n mọ kọ́yàn ní ẹ̀kọ́ òdì ti kúnnú ayé. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tá à ń wò ó ti di ìránṣẹ́ Sátánì.
ó ti dẹ́ni èṣù, ọ̀pọ̀lọpọ̀ pẹ́pẹ́ ó ti dé pẹ́pẹ́ èṣù. Ọlọ́run nìkan ló lè kó wa yọ. Ẹ̀yà àwa ìránṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ ohùn Ọlọ́run là sì ń gbọ́ àbí ti Lúsíférì? Ǹjẹ́ Ọlọ́run sì ń bá wa sọ̀rọ̀ àbá ń lora wa? Ṣé torí pé Ọlọ́run ti fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ẹ̀mí àti ṣe ìyanu, so o sì gbà lólúwa àtolùgbàlà rẹ, so o sì gba Jésù pẹ̀lú ìpè rẹ? Yẹra rẹ wò.